bàbá tó bí ọlọ́mọ gangan. Ibà lóní o. Àṣàkẹ́ lóní mo rí bà lọ́wọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ kí n tó mọ̀ lọ. Àyọ́bámi mo ló yá lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú nìyẹn ìwọ lọmọ èrè nìwà. Ìwọ lọmọ Awùjalẹ̀. Ìwọ lọmọ Aródò Òjòyè. Ìwọ lọmọ Alágẹmọ Ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ aládìrẹ ń bá kú. Ara òrokùn ara òradìẹ. Ọmọ ó ṣe ni ọyọyọ kún yọ. Ọyọyọ mọ̀yọ̀ mọ́ ohun tó ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ ṣe ń jọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ sí okú sí ń dé. Ọmọ mo rẹ̀yẹ ẹ̀ màmá àròkò. Kórókò tẹ ẹyẹ máa ti lọ. Ọmọ mo ní súnlé màmá àlọ́bẹ̀. Ọbẹ̀ tí ń bẹ́ ń kọ̀ mọ̀lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ onígò máa dé. Ìwọ lọmọ onígò máa wọ̀. Ọmọ onígbà àjòjì ó máa gbọ́dọ̀ wò. Àjòjì tó wọ́ gbòòrò àdẹ̀bọ̀ra ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ olówó ṣẹ̀ǹbáyé. Kó tó dowó ẹrú. Kó tó dowó ọmọ. Náà fi ń pé ìtọ́ Ìjẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó. Ìtọ̀ Ìjẹ̀bú owó. Orí Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Gbogbo ará Ìjẹ̀bú tí mo mọ owó ni. Àyọ́bámi o. Òní fọdún èyí ṣàṣemọ láṣẹ Olódùmarè ọba. Gbogbo bí olúgbogbo tìrìgbò. Gbogbo bí olúgbogbo tìrìgbò. Ọdọọdún làárọ̀.